òòṣà ìṣojú ajé. Ire gbogbo máa bọ̀ lọ́dọ̀ wa. Ṣé bí màálù tó bá yọ kí ìdùnnú alápàtà lọ yóò jẹ́? Kíbi tí ìgè bá wà ẹ wọ jáde ẹ jẹ́ kó wá fi ojú ba òfin. Ìgè ti dára. Ṣé ẹ wá mú ní báyìí? Ọlọ́run ṣeun. Tẹ́ ẹ bá kó ìjọba sẹ́yìn ẹ lè fìjọba ọ̀pẹ́rẹ́sì mi lé mi o. Ó dà báyìí bá gbẹ bàjẹ́ pátápátá. Pẹ́nu rẹ sọ. Ṣé ẹ láwọn kan táwọn ti dálẹ̀ tẹ́lẹ̀ sọ fún ọlọ́dà? Kí ni? Ẹ ní sórí rẹ o. Wọ́n gbé mi lọ pírísì mi ò gba aṣọ sínú ọ̀rọ̀ ọmọ tí ó máa gba aṣọ báyìí ó máa fi nọ́mbà ẹ̀wọ̀n mi ni. Ojú ẹlẹ́gbàá. Kò sẹ́kò, kò sẹ́kìwájú. Ẹ ṣe fi láwáǹsì kù. Torí sùúrù lérè ní ojú ẹlẹ́gbàá wà. Ṣọ́ fi ṣe ẹ ni. Nàyàn kó sọ́yàn nà kó má bàa nẹni ọba. Ìgè ti nẹni ọba o. Àwọn ojú ẹlẹ́gbàá tó ní ẹ bá mi jà. Àwọn ti nà mí ń sẹ́ o. Èyí ló wọ́n kò bá ọmọ bẹ́ẹ̀. Tó bá lóògùn àdá tó lóògùn mọ́. Tó lóògùn àkóbá. Lẹ́mi bá mi bẹ́ẹ̀ tẹ̀ tó bá ti sẹ́wọ̀n. Èmi wọ́n sẹ́wọ̀n tẹ́lẹ̀ mọ́ wọ́n sẹ́wọ̀n. Àbẹ̀wọ̀n tí màá ṣe ni pé mo pa yín. Onímọ̀ ti wá kú tí bá bẹ fa wàhálà kó pè mí lọ́mọ àlè. Òkú yín fa wàhálà. Bẹ́ẹ̀ ni mo sọ fún Òkú yín bá dìde bá ń fa wàhálà ní tòkó pa. Sórí yín burú ni. Ó